Ẹ káàbọ̀ sórí òpó yìí, Yorùbá lédè. Ẹ̀kọ́ wa lónìí ni ẹranko lédè Yorùbá. Yéé, ẹ gbà mí o! Adé, ibo ló dà? Mo mà rí snake ni. Orí snake àbí orí ejò? Ejò. Mo rí ejò. Snake. Ṣé kìí ṣe okùn ìdígi tí mo kó sẹ́yìn ló ń pè léjò? Ó dáa. Adé, ẹranko mélòó lo lè dárúkọ ní èdè Yorùbá? Bóyá mẹ́wàá. Mẹ́wàá? Ó yá sọ kí n gbọ́. Ejò àti ejò àti ejò. Ó ti tó, jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ pẹ̀lú àwòrán àti bí a ṣe ń pè é. Ó yá máa wọlé bọ̀. Ẹ ṣé bàbá àgbà. Oyin, oyin, ọ̀gà, ọ̀gà, lágídò, lágídò, labalábá, labalábá, ẹtu, ẹtu, àdán, àdán, ràkúnmí, ràkúnmí, tanpẹ́pẹ́, tanpẹ́pẹ́, ìjímèrè, ìjímèrè, awọrínwọ̀n, awọrínwọ̀n, ọ̀wàwà, ọ̀wàwà, ọ̀yà, ọ̀yà, olóńgbò, olóńgbò, ìdun, ìdun, ẹja àrọ̀, ẹja àrọ̀, màálù, màálù, ìnàkí, ìnàkí, ọká, ọká, ẹtà, ẹtà, aáyán, aáyán. Títí dìgbà mìíràn tí a ó tún máa pàdé. Ire o.